Ó mà ṣe o. Báyìí la ṣe rí actress Madam Jumoke George níbi tí Abíọ́lá Báyọ̀ èyí tó ti lọ wò wọ́n. Ó ga o, ẹ wo condition tí ìyá yìí wà. Gbajúgbajà òṣèré oníyá yìí jẹ́ tó sì jẹ́ arábìnrin tó rẹwà gan. Àbẹ́ẹ̀rẹ̀ ayé báyìí ẹ worú condition tí arábìnrin yìí wà, ṣe ni ìyá yìí bẹ̀rẹ̀ sí ní sunkún. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí ó ní wọ́n jẹ́ ká mọ̀ wípé àkọ́bí àwọn tó jẹ́ ọmọ 41 years láti bí ọdún 4 báyìí òun làwọn ti ń wá tí àwọn ò rí, tó sì jẹ́ wípé gbogbo ọmọ rẹ̀ àwọn náà ni àwọn ń tọ́jú wọn kó tó di wípé àìsàn tún wá dé. Láti inú oṣù kínní ọdún yìí ni àwọn ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Ẹ̀yin èèyàn eléyìí lágbára ó lẹ́tìkẹ́ ǹjẹ́ ta ló mọ̀ wípé irú nǹkan báyìí ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ìyá yìí. Ó mà ṣe o, aṣọ ló mọ̀ ń bo àṣírí oníkálukú. Ẹ̀yin èèyàn ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu Madam Jumoke George, ká sì tó fi àsìkò yìí ká fi kí Abíọ́lá Báyọ̀ pẹ̀lú iṣẹ́ takuntakun èyí tó ń ṣe ní orí ètò rẹ̀. Ẹ̀yin èèyàn abẹ́ẹ̀rí wípé nǹkan ń bẹ. Pray for me. Abíámọ̀, ẹ fàdúrà ràn mí lọ́wọ́. Nínú àdúrà èyí ò bàjẹ́ lọ́wọ́ mi rí o. Ayé yìí ò bàjẹ́ lọ́wọ́ mi rí. Ẹ̀mí mi ò gbé mọ́. Ẹ̀mí mi ò gbé mọ́ o. Kò sílé kò sí gbogbo. Mo dìde ọmọ mi ò sórí. Kò sí àlàáfíà. Ló ti sú mi, ipá mi ti pin. Mo ti gbìyànjú gẹ́gẹ́ bí onígbàgbọ́. The first one, Deola, mi ò rí the past 4 years ni mo ti wá. May 1st ọdún ló block 41 Deola. Rí ọmọ 41 years old in the past 4 years. Rí gbogbo mi náà làwọn ọmọ ẹ̀ náà wà. Àwọn ọmọ ẹ̀ dà báyìí. Láti January 2, ara mi ò ti yá, ti gbìyànjú. Mo ti gbìyànjú gẹ́gẹ́ bí ènìyàn mo tẹ́sítì ni mo ti ṣe kẹ́sì tó tún kù tí mo tún fẹ́ ṣe sí brain àti heart plus 400 plus. Ó sì bí tí mo ti fẹ́ rí èyí sùn. Gbogbo ara máa ní ọ̀tá mi ní gbogbo nǹkan ló ń ṣe mí kò yé mi mọ́. Ìfẹ́ gbìyànjú gbèsè tí mo ti dá sọ́mọ yẹn lọ́rùn kò kì í ṣe kékeré. Bíọ́lá máa fẹ́ kó owó orí fóònù mi. Owó gbogbo ṣe bá mi yá owó tó transfer sí mi tó ti bá mi yá ní gbèsè sí close to 2 million. Ọmọ ọlọ́mọ èló dẹ̀ ní sálárì ẹ̀. Àti voice note tẹ send sí mi, ẹ sọ pé ẹ nílé pé ẹ ti ń gbé church for the past 5 or 6 years àbí 6 years. Church ni mo gbé. Most times mami church náà máa ń fún mi ní oúnjẹ.